Kaosara ó mọ̀mọ́ kú ọdún. Akanni Akewi ló wá létí gbọ̀yìn, bẹ́ẹ̀ bá lẹ́mọ̀ mi ẹ ṣá ń gbóhùn ẹnu mi. Akanni Akewi Agbaye lórúkọ tèmi ń jẹ́. Mo fẹ́ wá kí Àṣàbí mi àrídùnnú mi ni, ìdùnnú ayé mi ṣáni Kaosara tí ó jẹ́. Kaosara dákun mọ́ dágọ́jọ́gọ́jọ́ ní ọdún ẹ lóde. Àìsàn wa nìkan Ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú. Wàá dàgbà wà dùgbò nílé ayé, ikú òjijì ó wá nípa ọ, ìwọ ò wá ní báhàn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ń pẹ́ lọ́lọ́ Ọlọ́run ọba. Ẹ bá ń kó lórí ọmọ tí ń sọjọ́ bí lónìí o. Ìwọ onírèlẹ̀ ó mọ̀ ga ni, igba ọdún kan láyé ìṣẹ́jú kan ni láṣẹ Elédùmarè ọba. Onígangan lọ́jọ́ tá a bí ọ sílé ayé. Kaosara onígangan ní sọjọ́ bí rẹ̀, òní ọjọ́ bí rẹ̀ wá ní dọjọ́ ẹkún. Iye wà ṣàmọ́dúnmọ́dún lílọ bíbọ̀ rẹ̀ wá ní báráyé nu láṣẹ Elédùmarè ọba ni. Bébí wọ́n lọ́mọ nílà Orangún o, ọmọ ògbóye kọlá. Ìwò wá ní báwọn fọdún eléyìí ṣàṣemọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Àṣàbí adé àrídùnnú Akanni Akewi Agbaye. Mo kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá, mo kí ọ ní méje mẹ́jọ ni. Dákun mọ́ dágọ́jọ́gọ́jọ́ ní ọdún ẹ lóde. Àìsàn wá ní kàn ọ́ Ọlọ́run ọba mi ò ní jẹ́ òkánjú kú. Wàá dàgbà wà dùgbò nílé ayé, ikú òjijì ó wá nípa ọ, ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Wàá pẹ́ bí ewé apẹ́sẹ̀ ń pẹ́, ojú rẹ̀ onírèbè, ìwọ onírèlẹ̀ ó mọ̀ ga ni. Àrídùnnú rẹ̀ ó wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Ọlọ́run ọba mi ò ní mú ọ, Ọlọ́run ọba mi ò ní tẹ́ ọ. Ìlà ìhà aláwòrán bí ọba mi ò kú ní padà lẹ́yìn rẹ̀. Kaosara ò ní ṣọ́kú máa wò bí rẹ̀ lójú. Ayé rẹ̀ ò wá ní doríkodò bí ẹ̀rọ afami. Àsìkò rẹ̀ ti ń wá, Ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú. Àṣetì ò wá ní jẹ́ tiẹ̀ nílé ayé tó ó wá. Iṣẹ́ rẹ̀ ó wá ní dojúrú, wàá mọ̀ ọdún ṣe ni. Àìsàn wá ní kàn ọ́ Ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú. Wàá dàgbà wà dùgbò nílé ayé, ikú òjijì ó wá nípa ọ, ìwọ ò wá ní báhàn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́ Ọlọ́run ọba. Ẹ bá mi pàṣà bí bóyá orí ẹ̀ àwò. Ẹ jẹ́ kí n kí àmọ́lẹ́wà obìnrin. Ọmọ kan bí 1 mílíọ̀n ẹgbàágbèje lórí ọmọ níṣe. Àṣàbí adé ọmọ dára ó dẹjọ́ o. Àmọ́lẹ́wà àrẹwà obìnrin ni. Abẹ́yín funfun ní gbogbo ẹnu, ẹlẹ́yinjú ẹgẹ́ ẹlẹ́sẹ̀ òge. Àpọ́nbẹ́ forí àwò tún obìnrin ni. Ọmọ tó fi gbogbo ọjọ́ dára bí egbin ni mò ń pè hùn. Kaosara bí wọ́n kọ́ ni mo ṣe ọmọ nífa. Adéwùmí n ò kúkú lè ṣe ọmọ òjàre. Abẹ̀wà tútù bí àdàbàṣá ni mò ń pè hùn. Ọmọ dára ó dẹjọ́, ọmọ dára tán. Ẹwà rẹ̀ oníṣẹ́, bẹ́ẹ̀ ni ẹwà rẹ̀ onítì. Ìlọ́wádìí àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ìlà Orangún yá o, ìlà Orangún ọmọ ògbóye kọlá. Ìlàládé wà wọn òkúkó ràdé rí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Orangún ti pẹ́ lórí oyè ó dá, Jàgólú Ajé pẹ́ lórí oyè ó dá síwọ́. Orangún níyá ọmọ sẹ́kùnsẹ́kùn, alára ní bàbá ń sọ. Ọjọ́ tí Orangún ti dẹ́kun ṣíṣe ni alára bàbá yín ti jáwọ́ nínú aṣọ òhun. Ìlú ẹrú ò gbọ́dọ̀ wọbẹ̀, ìwọ̀fà wọn ò gbọ́dọ̀ sùn o. Ìwọ̀fà ó sùn láàárọ̀ balẹ̀balẹ̀. Orangún mọ́ ń ṣòro lómi lolo. Bébí wọn lọmọ ewúrẹ́ ìlà tí ń jẹ́ lẹ́sẹ̀ gbàgede ní ti ń jẹ. Àgùntàn ìlà ó máa jẹ́ lẹ́sẹ̀ yàrá o. Àkùkọ gàgàrà tó kọ́ lálẹ́lẹ́ ìlà lọ́jọ́ sí. Bébí iyán lẹ́jẹ̀ sùn nílé bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Bébí ibi ẹ pẹ̀rin sí, ṣóhun náà ń pè lọ́gùn péré o. Bébí ẹ pàgbò sí, ṣóhun náà ń pè lókè èjìgbò. Bébí ibi ẹ pẹ̀lẹ́dẹ̀ sí, ṣóhun náà ń pè lókè ẹ̀dẹ̀. Nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Àṣàbí adé mo ló kú ọdún, ó sì kó àṣeyẹ ni. Ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣemọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ tán bá ní ìta ní nǹkan níbi kí ọlá tẹ̀ kan. Mọ̀ pé Adésínà lèmi jẹ́, Abíbọ́lá ìtara yẹn fẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.